Ti e ti ni anfani lati ma gbo mi ni asale a ku ataro asiku ogun ko le o gbe leyi loruko Jesu Kristi a we okun re ja loruko Olorun alaye en to ni aye atorun ibadun je ajakale arun yo kuro ni luwa yo kuro lagbebe wa a o si bo lowo ide ojo pipe a gege bi mo ti se ni laaro nigba ti mo kuro lori oke Olorun kole mo so ninu oro asotele bi laaro pe ma pade awon eniyan online ni asale yi enu me don lati pin pelu e ninu oro Olorun lale yi a fe bere oro Olorun kan fun bi ojo bi meta kan inu e ni ma de ma gbadura pelu re mo si gba Olorun alaye gbo pe ogun aye re yo se iyanu ma sele o kan ti mo mo ti satani fe fi ila koja yi tu fe fi dasile ni pe lati si oju wa kuro nibi ta nlo lati mu oju wa kuro lara irin ajo wa ati lati je ka ma se nkan mi in fact opolopo mi o ti opolopo wa ti le gbadua mi mo afi adua corona bayi nsin so satani ko fe ka se nkan kan mi mo yato si ogun jija yi yato si oro aisan yi tori na awa ko lati je omugo abi lati je ope a fe tesiwaju ninu irin ajo aye wa o gba Olorun alaye gbo dada pe ogun yi toluwa ni Olorun yo de se Olorun de ti bere re Olorun to ni aye yo si se ogun yi ori oro ta mo gboyewo ni asale o na ni mo pe ni asiri to wa ninu Jordan asiri to wa ninu odo Jordan the secret in river Jordan. River Jordan is such a river that the scripture always talk about. This river was first mentioned in Genesis chapter 13, verse 10. Odo Jordan ni o je okan lara gbajugbaja odo ti Bibeli mo saba soro nipa re. Igba akoko ta soro nipa re inu owe Genesis ori ketale ese kewa oni ati soro nipa e. Lasale mo fe bere pelu wa pelu asiri to wa ninu odo Jordan lona ma tesiwaju. Bi Oluwa ba fa bibo re seyin ni otun la ma tun tesiwaju ninu e ba kan na mo fe ka fun wa laaro yi ame lasale yi lati inu owe awon oba keji ori kefa ma ka ese kini ti di ese kefa oro Olorun ka bayi ni ojo kan awon omo awon woli ti won wa labi akoso Elisa so fun pe ibi ti a n gbe kereju fun wa jowo fun wa ni aye lati lo ge igi ni eti odo Jordan lati fi ko ile miran ti a o ma gbe Elisa dáhùn pé ó dára ẹ máa lọ ọ̀kan nínú wọn bẹ̀ẹ́ pé kí ó bá àwọn lọ ó sì gbà bẹ́ẹ̀ gbogbo wọn jọ lọ nígbà tí wọ́n dé etí odò Jordan wọ́n bẹ̀rẹ̀ sí í gé igi bí ọ̀kan nínú wọn ti ń gé igi lójijì irin àáké tí ń lò yọ ọmọ sínú odò ó kígbe pé yé olúwa mi ayé àáké yìí ni ẹsẹ̀ kẹfà tí a ti Elisa béèrè pé níbo ni ó bọ́ sí ọkùnrin náà sì fi ibẹ̀ hàn Elisa gé igi kan ó jù sínú omi irin
o ju sinu omi irin ake na si lefo loju omi elisa pase fun pe mu okunrin na ba mu irin ake na inu medo lati pe oro olorun pelu eni asale yi ti se ojo kini ninu osu kerin. Today is the first day in the month of April. Most of our people, when they wake up this morning, they wake up with this usual thing that always come up on April 1st, which is April Fool. So many individuals have been fooled. Some of our colleagues begin this month with foolishness. Some begin this month with jokes. Some begin this month with so many horrible things. But I want you to begin this month with prayer. I want you to begin this month with the word of God. I want you to walk with God. And I want you to walk according to the Lord's precepts. Don't look here, don't look there. Just remain focused. And I believe that the Lord will surprise you as you continue to hearken to his voice in Jesus' name. Ọpọlọpọ nu awọn akẹgbẹ wa won bẹrẹ osu yi pẹlu isiwere ni kutukutu owuro yi ọpọlọpọ neti bẹrẹ si mu ara won sere pẹlu gbolo April Fool eti awọn fi bẹrẹ nu ọpọlọpọ ti gbagbọ pe osu April o jẹ osu iro ọpọlọpọ bẹrẹ pẹlu awada ti o mu ere kankan dani ọpọlọpọ bẹrẹ pẹlu awọn ọrọ alufansa. Ṣùgbọ́n mo fẹ́ kí ìwọ ó bẹ̀rẹ̀ oṣù yìí pẹ̀lú Ọlọ́run. Mo fẹ́ kó o bẹ̀rẹ̀ oṣù yìí pẹ̀lú májẹ̀mú ìpè. Mo fẹ́ ní ìfẹ̀gbẹ́kẹ̀gbẹ́ pẹ̀lú Ọlọ́run rẹ. Mo sì gba Ọlọ́run àlàyé gbọ́ pé oṣù yìí yóò gbé ọ, ó sì bọ́ lọ́wọ́ wàhálà àti ìdààmú. Ọlọ́run ló ń ta kà ní àṣálẹ̀ yìí. Kókó méjìlá fẹ́ mú jáde nínú ẹ̀. Èjì ó jẹ́ mọ̀ pé kò sí ẹ̀dá kan tí rìnrìn àjò ayé tí kò bá ní àfojúsùn wọn kì í débi ògo. Tí ẹ̀dá kan bá bẹ̀rẹ̀ ìrìn àjò ayé rẹ̀ tí kò ní àfojúsùn, tí kò ní ohun tó target nínú oṣù, tí kò ní ohun tó rò pé òun fẹ́ kí Ọlọ́run ó ṣe fóun àbí nǹkan tí òun lé nínú oṣù. Ìjẹ́ jẹ́ mọ̀ pé irúfẹ́ ẹ̀dá bẹ́ẹ̀ ìrìn àjò òfìfo àti asán ni wọ́n máa ń rìn. Àwọn ọmọ wòlíì tí wọ́n wà lábẹ́ wòlíì Elisa, wọ́n ní ìran ńlá. Wọ́n ní èròǹgbà tó gbòòrò. Wọ́n kíyèsí pé ibi tí àwọn wà ó há jù. Wọ́n kíyèsí pé ibi tí àwọn wà ìran àwọn ò gbòòrò. Wọ́n kíyèsí pé ibi tí àwọn wà ohun tí àwọn ń jẹ nìkan làwọn rí àwọn ò tún lè gun ẹlòmíì. Wọ́n kíyèsí pé ìpele ibi tí àwọn wà ọkọ̀ tí àwọn ń wọ̀ tí àwọn ń wà èèyàn méjì mẹ́ta ló lè gbé àwọn ò lè gbé fámìlì. Lónìí ìwọ olùgbọ́ mi níbi kíbi tó wù kó ti ń gbọ́ mi. Mo fẹ́ kó diverge view rẹ. Mo fẹ́ kó o ní èrò tó gbòòrò. Mo fẹ́ kó o ní ìran fún oṣù kẹrin yìí. Ìjọ jẹ́ mọ̀ pé ohun tó o bá rí ni ó sọ ibi tó máa dé láyé rẹ. Ọ̀pọ̀lọpọ̀ tí wọ́n bá ti bẹ̀rẹ̀ ìrìn àjò ayé wọn, wọ́n sọ pé ìjọ ni ó pa wọn. Ogun tí wọ́n rí yẹn òun náà ni ó sì gbẹ̀mí wọn. Ọlọ́run sọ fún Mose nígbà tó dé tí odò òkun. Òkun pupa ni níwájú Farao ní lẹ́yìn rẹ̀. Ọlọ́run bí Mose pé kí ló ṣe ọ́ kí ló tó mọ̀ ó ń pọ̀ sìgàsìgà. Mose ní ogun Farao ní lẹ́yìn yìí òkun pupa ni níwájú mi Ọlọ́run ló ríran dáadáa. Kí ló rí olókun ní níwájú Ọlọ́run ní ojú ń dùn ọ́ Mose. Kí ló rí Mose ó ní àní òkun níwájú yìí. Ètò ojú mọ̀ pé tó o bá rí ìran ọ̀run tó o rí ohun tí olúwa fẹ́ kó o rí. Ètò jẹ́ mọ̀ pé ìrìn àjò asán ló máa já sí. Oftentimes most of us need spiritual glass to see the invisible. We ought to see things that lies ahead of us. Failure to see great things connotes you are not going to achieve anything in life. We are not going to achieve anything in the new month. God was asking Moses, what do you see? Moses continued to see Red Sea in front of him. Today, are you seeing Red Sea that says you are not crossing over? What do you see today? Some of you are seeing problems. What do you see today? Some of you do see calamities. What do you see today? You see a crossroad. What do you see today? You see no.
What do you see today? You see the voice, I cannot make it. What do you see today? You see this marriage is not going to work. What do you see today? You see yourself as being barren. What do you see today? You see a lot of awkward things. Ejo je ma pe o to ori o ni o san to ma sele si o. Lorun bi mo se ki lori bi mo ti so le kan mo se ni mo ri okun pa ni waju. Ejo je ma pe o to ori o na ni o so bi to ma de laye e. Opolopo loni bi ti wonu osu tuntun en ti won koko ri ni isoro. Opolopo loni bi won ti wonu osu tuntun won ri ipele mo koja. Opolopo loni bi won ti ri wonu osu tuntun won to ri pe awon yaga sibe. Opolopo loni bo ti ri pe o wonu osu tuntun o ri pe igbeyawo o ni sese. Opolopo loni bo ti ri wonu osu tuntun o ri pe ko si ori fun lati ko. Ki lo ori gangan. What do you see today? What do you see today? Awon omo woli Elisa ninu ori ajo won ohun akoko ti o kiyesi ni pe ibi ti awon wa o adu fa won. Erongba yi ni ohun akoko ti Oluwa ni kin so fun o osu kere pe se ibi to wa yen se ibi to ye ko wa niyan. My brothers and sisters, viewers in the world, what do you see today? Are you contented with that same job, with that same place? Se bi to wa ye se o te Olorun se adua to se ngba lojojumo titi da ro ina ni pe fun wa ni onje ojo wa loni. I am not saying it is wrong. Mi o so ko wrong pe ko obere onje ojo re loni, but se fun wa lonje ojo loni na se na lo fi ma bo iyawo lo fi bo omo. Oh, pero ko fe ko le o fe ra moto o fe so rere o si n tesiwaju lori fun wa lonjo ojo wa loni. Awon omo woli Elisa won kiyesi ohun akoko pe bi baba ti awon wa labe re o ti o kiyesi pe iya n di awon o daju pe ibi ti awon wa yi o haju fun awon. Ejo je mo pe lopolopo gba o le ma lo opolopo nkan koja ki Olorun le dabi pe Olorun o da si nigba to da Olorun si. When you don't tell God, I am having a problem. When you don't inform God, when you don't tell him, oh daddy, this place is not enough for me. This place does not contain me. Opolopo nu wa ipele bi ta wa lowo lowo o na ni o je ka tayo ni o je ka riran koja. Bi o ba le mu ero re gboro ni asale yi enikan to npo mi ohun Oluwa lo npo lenu mi lasale yi to ba le yi ero re pada to pa pe ah lasale yi ibi ti mo wa yi o haju fun mi business ti mo nse yi ko sun to bi mo ti fe ko sun to irin ajo ti mo rin yi ko mu ere to wa fun mi mo fe nkan mi to tobi. Mo fe koja bi opolopo eniyan bi o tin gbo mi lowo lowo bayi ero ngba re na ni pe ah ero pe mo le jade ko lu yi o si le jade na niyan alabajo to bi je pe won bi olagbole yin agole yen na lo ti kawe agole yen na lo dagba si agole yen na lo wa titi lo ne o kuro nibe ene ko fara ya gbadua lasale yi. Nítorí pé àwọn ìṣẹ̀lẹ̀ kan máa ń ṣẹlẹ̀ sí ènìyàn tó máa ń kọjá òye àti èròngbà ènìyàn lọ́pọ̀lọpọ̀ ìgbà míì. Ègún a máa fà á tí ọ̀pọ̀lọpọ̀ máa fi ń bára rẹ̀ ní ojú kan ṣoṣo. Iyì àwọn ọmọ wòlíì sí wọ́n kíyèsí pé ibi tí àwọn wà ó ha jù. Kò sì sí ọ̀nà àbáyọ, kò sí èròngbà kankan, kò sí àṣeyọrí kankan, àfi báwọn bá dé ibì kan. Irin mo ni àfi bí àwọn bá dé Jọ́dánì. Ẹgbẹ́ yìí ènìyàn Ọlọ́run, how many of you are willing to leave that same place? How many of you are willing to leave that same area? How many of you are willing to leave your family house? Ògbéyàwó o tún fẹ́ ọmọ ọlọ́mọ o fẹ́ lọ sagbolé yín náà o dẹ̀ jókòó sí agbolé yín o dẹ̀ ló yè o dẹ̀ ló máa jẹ́ ènìyàn agbolé tó lè dé tó tíyàwó rẹ̀ ò lè sí ọbẹ̀ ẹran. Kí àjẹnu mú ọbẹ̀ yóò ké jáde àbí tó bá rí àlùbọ́sà sí ẹran tí òórùn ẹran tó sọ jáde wọ́n rò kó ti dáa fún ọ ni wọn ò ní mọ̀ pé o sì ń tiraka náà ni ò gbìyànjú.
opolopo nu yen le din eyin lagbole se ru bi to ye ko wa ni e tori pe awon egun ofun opa ibi to wa lowo lowo bayi se to ye ko ma je lo nje se to ye ko ma wo lo wo laso se ni ajo to ye ko ma rin lo rin opolopo ri je ba ti ri opolopo eniyan nita ti won ba lowo lowo won gun moto to da won boso to da e ti ro pe gbogbo eniyan lo sogun owo opolopo ni ye re si pe ibi ti awon wa o haju fa won adua koko to ma gba ni ipele lale yi o fe ko pari oruko Jesus to le kan soso ko fi e mo se aju ori e ko so fun adani mo ni gbagbe ego to de me ma gbole wa oya baje loni pe loruko Jesus egun oju kan soso ide agbole wa oya jani ara mi mo fe ko gba dada ide agbole wa ide oju kan soso oya jani ara mi adua koko ni adua keji ti mo fe ko gba o ti e ti tiraka o tiraka o tiraka o fe jade ku onu ilu ye bo ti towo jo ni o yen tuka bo ti gbero re lo npada seyin o fe so rere sugbon o bi o ti ndogbon mo ti ndogbon be ni tuka kini kan ne nbe nbe adua keji re ti mo fe ko gba asobode ile wa the gatekeeper of our family lineage asobode agbole wa oya tuwo lara mi mo fe ko gba gan mo fe ko gba gan asobode agbole wa oya tuwo lara mi ni osu kere yi adua keta ti mo fe ko gba mo de fe ko mu lokokun do dada kakada oya masahali da o kabada wa lo gba adua ade o mo tayo ade o mo ro na lo ade o mo je eniyan ade o bi won ti mo mo ninu iran wa riye ti awon iran mi ba awon imole da ti enikede ke fi gberi ninu omo baba omo iya mi eje Jesu ba de o yeje mo fe ko gba gan mo fe ko gba gan ni asale yi mo fe ko gba gan awon adua be tale koko akoko o ti oluwa fe ran mi si ona ni pe egbo eye ni olorun ni iwoye to tobi awon omo woli won ni erongba to tobi won ni bi ta won wa yi o haju fa won ẹni tí ó bá sì ti ronú tó tóbi orí ẹ ni àsọtẹlẹ máa wá orí ẹ ni májẹmọ ọlọrun máa dúró sí bí ẹnìkan bá ń gbọ mi láṣáálẹ yìí bọyá ò tiẹ tí ì bá wọn bímọ rí ṣùgbọn òun gbọ òun olúwa látẹnu mi ó sì gbàgbọ ohun tó ń sọ ni pé mo ti yàgàn fún ọjọ pípẹ mo gbàgbọ pé mo lè bí ìbejì mo lè bí ìbẹta o dàíváàjì fíru ẹ o mú kí èrò rí ó yàtọ èrò rẹ ti yàtọ sí ti bàbá rẹ ó ti yàtọ sí ti ìyá rẹ bí o ṣe ń gbọ́ mi ní àṣálẹ̀ yìí as you desire in your heart so shall it be in the name of Jesus whatever you desire whatever you see today ó tó orí yẹn lórúkọ Jésù bẹ́ẹ̀ ló máa rí fún ọ bó o ti ń gbèrò pé o fẹ́ bí ìbejì o fẹ́ kọ́lé alárabàrà o fẹ́ bá wọn dẹ́nu ọba o fẹ́ fi mọ́tò ńlá ṣẹṣẹ rẹ lórúkọ olúwa ọlọrun aláàyè bẹẹ ló máa rí fún ọ bí wọn kì í bá kọ ilé alájà nílé yín àwọn fámìlì kan wà wọn kì í kọ pẹtẹẹsì lágboolé wọn láti fẹ kọ upstairs náà máa ń kú bí wọn kì í bá kọ lágboolé yín torí pé wọn ti pèrò rẹ láṣáálẹ ẹni tó ni mi yóò fìdí rẹ múlẹ ó sì dá wọn rí ṣe ọrọ olúwa pé nígbà tí àwọn yìí bẹrẹ sí lọ wọn ò déédéé lọ wọn pe elisa lọwọ wọn ni wòlíì elisa bá wa lọ nínú ìrìn àjò yìí ohun kan kejì tí olúwa fi rán mi sí ọlálẹ ni pé bí o ti ń lọ nínú ìrìn àjò oṣù kẹrin ṣé o dá ọlọrun sí ìrìn àjò yẹn do you involve god ọpọlọpọ ọrùn wa nígbà bá bẹrẹ ìrìn àjò tá a ti rìn dáàrin kan tó wá polúkúmuṣu látó máa ń pe ọlọrun I want you to begin this journey with god dá ọlọ́run sí ìrìn àjò yìí ìrìn àjò tá a bá pe ọlọ́run sí ni ọlọ́run máa dá sí ìdílé tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn ìjẹ́ ó ti dá ọlọ́run sí business tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn ìjẹ́ ó ti dá ọlọ́run sí ìrìn àjò tó fẹ́ bẹ̀rẹ̀ yẹn ìjẹ́ ó ti dá ọlọ́run sí ọlọ́run mọ̀ sí kò sí tọ́lọ́run ò mọ́ o gbogbo nǹkan ni ọlọ́run mọ̀ ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ọlọ́run mọ̀ tí ọlọ́run ó ṣe gbà tí ó mọ̀ nígbà tá ò pe ọlọ́run sí àwọn ọmọkùnrin yìí wọn kíyèsí pé tòótọ́ àwọn lè lọ jọ́dá nì
ki awon lo sugbon ta ba lo jodani o sese ka awon ma mu ere bo ogologbo business lo ti ko owo nla le lori nito to o fi ogbon enu re lo sugbon o mere bo opolopo idile lo ti bere o fi ogbon enu re bere ati oye eniyan sibe sibe o ti tuka loni opolopo attempt lo ti make lati travel out of this country sibe sibe ogbon eniyan lo nro lo nlo lori e sibe sibe o ro na abayo. You have tried so many times to travel out of this country. You have tried so many business. You begin so many business. Yes, you cannot talk and be point to anything good in your life. That journey of that marriage that you began sometimes ago. Because if you are not a man, what did you have to do? What did you have to do? Jesus Christ wa ni Cana ti Galilee o ti tan o gbere si gbe awe eniyan ko si oju omunu won do han nigba won si pe Jesus wa si mi gbe yawo ni o titi igba ti iya re fi lo ba pe omo wa ni mo tan Jesus ni lo to fa fi han wakati mi o sa ti to sugbon mo pe bi Jesus ti je onise iyanu ni alaanu ni o wa so fun to se marriage pe ohun ko ohun to ba ni ka se e se awon ni marriage lo ba pada je je mo pe bo mo ba lo ba Jesu Jesu o ni se nkan kan ila ko ja re lowo lowo so ti pe Jesu loni lori re mo fe fun gbogbo enu so fun ope to ba pe Oluwa loni lori la ko ja re ati idamu re yen eni to ni mi o dahun si airowo na re yen aije eyan re yen airo mo bi re yen airi ba ti se re yen to ba pe olorun si loni olorun yo dahun baba mi fe dahun eleda re fe dahun eni to ni aye atorun o fe da olohun awon omo woli won pe Elisa sinu rin ajo yen inu bibeli ro yen ayo ni mo ti ka fun wa won pe o si ba won lo Elisa eniyan olorun to je woli olorun o ba won lo yese pe o kan fun won laye lati lo gege nikan o ba won lo si odo Jordan mo so fun pe o ta n gbeyawo ni asiri to wa ni odo Jordan why Jordan not another river ma tesi waju mo rin ajo wa si lola o a bere si wa gbogbo ki la asiri ti be ni odo Jordan o se je Jordan ni awon mo woli ti so pe awon fe lo ge igi why not another river why must it be Jordan koko keta ti mo fe ko mu loni ke to panu mo lori waasu yi igbati awon mo woli de Jordan won bere si sise akide bosume igi aki oyo o merin ake lo bosume egbe aye ni olorun ki lo mu aye gan Jordan ni nu ri ajo yi o dabi ri ajo aye o dabi ile aye. You meet with a lot of individuals, you meet with so many people. Awa rogo bogo, awa ba towo eni, awa ba ye eni je won kunu aye. Nipa ti awon mo woli de Jordan ni. Bi woli ti e se wa pelu won ti emi Olorun wa pelu won to sibe o rere bosonu lowo won. Ogo bosonu lowo won. A ke to bosonu yen la fi we ogo. E to je mo pe aye to wa ogo to mu waye yen o wa fi duna dura ni oko agbara marun ni eda wo wale aye oko agbara marun ti eda de wo wale aye ni eniyan wa fi se ohun rere laye oko agbara akoko ti eniyan wo wale aye eni ti o ba je eniyan marun o godo pe ti o ba ti wa kiesi o se se ti o to pe ko mo to wa se laye o se se ko ma mo nkankan abi ko ma je nkankan oko agbara marun ni eniyan wo wale aye oko agbara akoko o na ni ogun eniyan o ni opolopo pastor ta woli ma npariwo lori re oko agbara keji o na ni iserere gbogbo en to lugo laye ko ni ma iserere eyan ni logo bi ka si nkan ko ma kole ko ma ra moto ko ma bi mo laye ko iserere ni e oko agbara keta o na ni ebun eniyan your gift oko agbara kerin o na ni talent eyan talent yato si gift a ma pade lojo mi ma salaye fun dada oko agbara karun o ni potential ye
what you can become yet you have not become such. Oto le da ṣugbọn to ti da. Now on ti awon makunrin wa mu wale aye ti won na mu waye ibo lo bo si. O ti won fi wa sowo ton fi wa je eniyan laye won la won fe kole sibe omirin aketi yo sono. Won la won fe so rere laye igbere ti won da ni pe a fe lo gegi a fe kole o ti won fi wa duna dura o mo sono mo won lowo. Nebo lo go ti e na bo si. Se se mi sara ajide lo ti so owo aye re nu. Eyin omo kekeke wa je sara o si ti tori atemo je o so owo aye re nu. Won ra ogo ba waye lowo re. Nebo lo go ti e na bo sonu si. Mo gbagbe iwo ko logo ohun o. Aya oni bi ati ya awon omo yi ni omirin age eledari o debere lowo ore bo ti gbere aye lo ogo yen. Whatever you bring to this world is given unto you to utilize while you are here. Eya mi lo ti fogo re gbe dide eya mi lo ti fi ola re gbe dide eya mi lo ti fi owo re gbe dide aya oni ki lo ti fi se ki lo ti fi je. Eledari o bere lowo ore lojo kan nibo ba di orun won lo wa shiro wa calculate wa so bo ti gbele aye lo tori pe aya oni aya oni nibo lo so ti esi elomi ti so ti esi abi obirin nibi balopo o sonu obirin bi ti so ti esi abi okunrin lati bi balopo ti so oko aye aye lo. We don't have much time, we could have dealt with it and go in depth. Opolopo go and so on, let it be balopo. Opolopo, let it be at them again. One parent, one man, me and one who know what I'm back, or be funny. Oh, be one little bear, kill it, me. Oh, more many here, or they'll be funny. Oh, Sam, why you lose or call it? Oh, my bone so good on it. Ruru ona lati gba so ogonu awon okunrin yi ate bo sonu lowo won won wa bere si kipe eti mu edanu duro lasale one nigbati omirin ake bo sonu ti akiyesi pe ogo bo sonu awon ti wa ni iwowo bi ogo ba de sonu lowo eniyan bi agbara ba sonu lowo eniyan ti eniyan ba ti niri ti o ba nemo ti eniyan ba ti je eniyan ri ti o je eniyan mo eyan ti wa lo fifo niyan. Awon okunrin yen kiyesi pe aye awon ti baje lo awon ti balofo o da mi pe ko si ola mo ko si obo mo ko si ibesoke mo ko si amu mo kini an se won kibe won kibe lohun rara won ni oluwa mi atoro re ni ipele to wa ikorita to wa to nla awon nkan to nla koja ta lo kibe si o se babalawo. Se salafa se woni bali ta lo kibe ti en si bani titi bani la bani jesu bani la eni toto ni ba lo ye ka foro lo bani jesu jare o gba mi o bani titi bani la lowo aye bani jesu bani la o. Eni toto ni ba lo ye ka foro lo bani jesu jare gba mi o nibi kibi to wu ko ti ma gbo mi lasale yi mo fe ko openu lati gba lati owo leda re adu akoko ti mo fe ko gba ni pele lale yi mo si fe ko faraya gba o ti mo wa fi je eniyan laye to sonu mo mi lowo. Emi awon woli e sawari e fun mi ki gba mi o to lo olojo nka ojo o e da ni gba bi ati sun o mo fi o gba gan sori to ba je eniyan o se se ko ma dorun sin mi tori ai je eniyan re awon to ye ko fa lowo soke awon to ye ko bukun laye aye won o ne da te eku to ba wa ku gbogbo awon to ye ko mu ka won o je eyan latara re ti won o je eyan so ro pe won ma korin re ki o ọpọlọpọ ọmọ yẹn lówó lọwọ orogbowo lọ lówó yẹn ọlọrun dẹ fún ọ láti fi gbé ẹlòmíì dìde ni o
iṣẹ́ ìránṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ lákòrò ọlọ́run dẹ̀ fún ìwọ lówó láti fi gbé ìpè wọn dìde láti fi gbé ayé wọn dìde and yet you are there wasting and lavishing money on so many irrational things. Wá lọ gbàdúà olúwa ògo tí mo mú wálé ayé láti fi jẹ́ ènìyàn ògo jẹ́ ènìyàn mi ibo ló bọ́ sí ọwọ́ ta ló wà ẹ̀mí àwọn olí ẹ ṣàwárí ẹ ẹ dá padà fún mi àdúà rẹ dá ní orúkọ jésù ní orúkọ jésù ní agbára tó wà náà jẹ jésù ògo jẹ́nìyàn tí mo mú wáyé ọwọ́ ta ló wà ibo ló bọ́ sí alágbára nínú àwọn ọ̀run ẹ ṣàwárí ẹ ẹ dá padà fún mi ẹ ṣàwárí ẹ ẹ dá padà fún mi ògo jẹ́ ènìyàn mi ọwọ́ ọkùnrin ló wà ní ọwọ́ obìnrin ní ọwọ́ ọmọdé ní ọwọ́ àgbà ní ọwọ́ àwọn ọ̀run ọmọlẹ̀ ní mo ti ṣàṣìṣe nígbà kan rí ni mo sì tún ṣe lọ́wọ́lọ́wọ́ ní mo fẹ́ kó o bá ẹlẹ́dà sọ̀rọ̀ olúwa ṣàwárí ẹ olúwa dá padà fún mi olúwa ṣàwárí ẹ dá padà fún mi jésù olúwa wá jésù olúwa wá ẹ lọ gbàdúà kejì wá pariwo dáadáa olúwa fa ìpè mi kúrò ní ìsàlẹ̀ tó mọ́ ti àwọn ènìyàn ńlá lókè ẹ̀mí àwọn wòlíì ẹ fa ìpín ìrìn jáde kúrò ní ìsàlẹ̀ ẹ tó mọ́ ti àwọn ènìyàn ńlá lókè àdúrà rẹ dá ní orúkọ jésù ní orúkọ jésù ní agbára tó wà náà jésù adánimọ́ ni gbàgbé o ẹ fa ìpín ìrìn jáde kúrò ní ìsàlẹ̀ ẹ tó mọ́ ti àwọn ènìyàn ńlá lókè lórúkọ jésù olúwa tó mọ́ ti àwọn ènìyàn ńlá lókè lórúkọ jésù olúwa tó ìpín mọ́ ti àwọn ènìyàn ńlá lókè alágbára ńlá tó ìpín mọ́ ti àwọn ènìyàn ńlá lókè jésù olúwa wa tó bá kíyèsí orin tá a fi wọlé orin akim karim the black man bàbá dúdú ó ní bàbá mi lọ́lọ́kọ tí wà kọ́ rẹ̀ ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀ bàbá mi lọ́lọ́kọ tí wà kọ́ rẹ̀ ó sì mọ̀ pé mo wà nínú ọkọ̀ má ṣe jẹ́jẹ́ má wà mí lọ bàbá mi má má jẹ kọkọ yìí ṣubú bàbá mi wá wá parí orúkọ jésù tó lẹ́ẹ̀kan ṣoṣo wàá fi ẹni mọ́ sí a ní orí ẹ̀ wàá sọ fún adánú mọ́ ní gbàgbé wàá ní olúwa ó yá bá mi wọ ọkọ oṣù kẹrin papọ̀ ẹ̀mí àwọn wòlíì ó yá ẹ bá mi wọ ọkọ oṣù kẹrin papọ̀ mo pè yín sínú ọkọ oṣù kẹrin yìí olúwa bá mi wọ ọkọ oṣù kẹrin papọ̀ mọ̀jẹ̀ kọ́kọ́ ayé mi mórí lébò mọ̀jẹ̀ kí n miss target mi àdúrà rẹ̀ dà ní orúkọ jésù ní orúkọ jésù ní agbára tó wà náà jẹ jésù adánimọ́ ní gbàgbé o ọkọ oṣù kẹrin olúwa bá mi wọ papọ̀ arúgbó ọjọ́ ẹ bá mi wọ papọ̀ ẹ̀mí àwọn wòlíì mọ̀jọ̀ kọ́ mi ó mórí lébò arúgbó ọjọ́ mọ̀jọ̀ ó mórí lébò ẹ̀mí àwọn wòlíì mọ̀jọ̀ kọ́ mi ó forí sánmà olúwa ẹ bá mi wọnú ọkọ̀ yìí papọ̀ mọ̀jẹ̀ sọ rere nu mọ̀jẹ̀ miss target mi arúgbó ọjọ́ mọ̀jẹ̀ miss target mi jésù olúwa wá jésù olúwa wá ẹ gbàdúrà ẹ ọ̀kan tó kù yìí ẹ gbàdúrà ẹ ọ̀kan tó kù yìí ẹ kàn kígbe wá sọ fún adáni wáyé olúwa sọ bí mi orí àpèsè nílé bàbá àti ilé ìyá tí mo ti jáde wá olúwa sọ bí mi orí àpèsè nílé bàbá àti ilé ìyá tí mo ti jáde ẹ sọ bí mi orí àpèsè nínú ìlú tí mo ti jáde wá àdúrà rẹ dá ní orúkọ jésù ní orúkọ jésù ní agbára tó wà náà jésù olúwa sọ mí ní orí àpèsè nílé bàbá tí mo ti jáde nílé ìyá tí mo ti jáde ẹ sọ mí ní orí àpèsè ẹ sọ mí ní orí àpèsè ẹ sọ mí ní orí àpèsè nílé bàbá nílé ìyá tí mo ti jáde olúwa ṣe bẹ́ẹ̀ alágbára lẹ ṣe bẹ́ẹ̀ ẹbí àwọn olè ṣe bẹ́ẹ̀ ẹ sọ mí ní orí àpèsè jésù olúwa wá ẹ gbàdúrà yìí nítorí làásìgbò àti ìlàkọjá tó wà ní koro lọ́wọ́lọ́wọ́ ẹ pariwo orúkọ jésù tó lẹ́ẹ̀kan ṣoṣo ẹ fi ẹmọ ṣe adé orí ẹ ẹ sọ fún adániwáyé olúwa dáwọ ìbínú dúró ẹmí àwọn olè ẹ dáwọ ìbínú dúró tá a bá gbàdúrà tó dáa fún wa ṣe bí ẹmí gígùn ní máa ń sanyà ṣe bí tí a bá gbádùn ẹ láwọn ìlépa ọjọ́ iwájú tí a bá gbádùn tá àárẹ̀ òṣè wá tí nǹkan kò ṣe wá láwọn ìlépa ọjọ́ iwájú sọ fún ọlọ́run olúwa ẹ dáwọ ìbínú yín dúró ẹ fòpin sí àjàkálẹ̀ àrùn yìí àdúrà yín dà ní orúkọ jésù ní orúkọ jésù ní agbára tó wà náà jẹ jésù olúwa ẹ dáwọ ìbínú yín dúró ẹ fòpin sí àjàkálẹ̀ àrùn tó ń jà lọ́wọ́lọ́wọ́ lórúkọ jésù ẹ dáwọ ìbínú yín dúró ẹ fòpin sí àjàkálẹ̀ àrùn ní orílẹ̀-èdè wa àti ní gbogbo àgbáńlá ayé
Oluwa ma doju adua wa ti wa loruko Jesu e ma ko ibere wa si wa laya loruko Jesu Oluwa sebe Jesu Oluwa wa o fe ko gbadua yi fun governor Seyi Makinde ati awon to ti wa infected pelu coronavirus e so fun Olorun ajakali arun coronavirus lara governor Seyi Makinde oya jade oro Oluwa gbe aya yo pa iwa lejo olo fi beru bodo sajade ko nu ko lo fere alejo lo je oro Oluwa de so fun mi pe ohun oni fi okan kan lara arun Egypt na wa wo mo fe ka gbadua fun awon alase e gbadua fun governor. I don't have any contact with him. It's not as if we are talking abi I don't joke papo abi I don't soro but it's my governor. He's from Oyo State and I love that man seriously. Even with what is happening in Oyo State, but we are shele at the development and the go. And that is why I continue to pray for this man. Oluwa governor Seyi Makinde ati gbogbo awon ti ofa coronavirus ti ajakale arun yin be lara won Oluwa tu won le ninu ide yi en le jade lara won aduwa yin da ni oruko Jesu ni agbara to wa nu e Jesu Oluwa agbe Seyi Makinde soke seye is our beloved governor Oluwa an gbe oruko yin mo lara emi mo pe Seyi ki kan se Seyi Oluwa Seyi ni Olorun tori pe an pe oruko yin mo iranse yen lara Oluwa ofa coronavirus lara engineer Seyi Makinde Oluwa ba wa fi na ti jade ati gbogbo awon to wa ni quarantine loruko Jesu Oluwa ba wa fi ina ti ofa ya jade Oluwa da won lare nipa ina yin la fi mu won lara da nitori pe won ti ru apaye kiri they have the indelible mark of you oh Lord heal them today in the mighty name of Jesus Christ receive your healing in the mighty name of Jesus Christ gbogbo ni to gbo mi ni agbala aye to ni ofa corona virus lara o ye gba igun lara da yin e gba igun lara da yin ogo ni fun Olorun loke orun Jesu Oluwa wa te owo re nibi to wa mo fe so tele si o mo so fe ko mo se ame daada o ti mo gbe yawo na ni asiri to wa ninu odo Jordan ebe so tele si o ara kun to gbo mi to wo mi ara mi to gbo mi to wo mi omode to gbo mi to wo mi iya to gbo mi to wo mi baba to gbo mi to wo mi o da gbo ogo je eniyan re to ti bo sonu nitori pe o wonu imole osu kere ojo kini re re loruko Jesu a pe jade fun o ti ake ba bo si omi ti a de fi ohun ti o ni ituma ta fi gbe jade o pe ni mi o mo nkan kan sugbon ninu Olorun o le so gbogbo aka imoye kan le ti se fun mi Olorun nitori eyi ni mo duro ni ipo mi mo ke enu mi ko eje mo pe ogo eje eniyan jade lara eni to gbo mi yi eni ti aye so pe inu ori o le gba omo mo eni ti aye so pe ori re ti daru eni ti aye so pe o ti tan fun nitori pe ori mi wo.